èèyàn kan lọ́kọ̀ọ́rin kan lọ́jọ́ sí o ló wí pé o ó ní dúdú la dúdú o ọpọlọ wa ò dúdú o ẹ̀yin ọmọ ò dúdú o ẹ jẹ́ ká ṣàwa lárugẹ o dúdú la dúdú o ọpọlọ wa ò dúdú ẹ̀yin ọmọ ò dúdú o ẹ jẹ́ ká ṣàwa lárugẹ o. Wọ́n ní ẹ jẹ́ ká ṣàwa lárugẹ gbogbo ọmọ Yorùbá o gbogbo ọmọ dúráwọ̀ tèmi ẹ jẹ́ ká ṣàwa lárugẹ ohun abáfisílẹ̀ lẹ́nu irú ẹ tó. Mo pé Yorùbá ló ní gúngún Yorùbá ló ní ìgúnnukó Yorùbá ló nòrò Yorùbá ló ní jògẹ̀rẹ̀ dábì bẹ́ẹ̀ kọjá èrè ni Yorùbá ló lọ́ṣun Yorùbá ló nògún Yorùbá ló nà Ọbàtálá Yorùbá ló ní kíni gbogbo ṣàtìbẹ̀lẹ̀ Yorùbá ló ní kí ló wá dé o gbogbo ọmọ Yorùbá tẹ̀fẹ́ ká máa kẹ̀yìn sáwọn babaláku bàbá wa ni èmi sọ ní tèmi ẹ̀jọ́ kò yọ ọmọ yan bí lólú mo ní pé Yorùbá ẹ ronú o látọjọ́ tó ti pẹ́ ni wọ́n ti ń tọ̀ wá ọjà èrè ni wọ́n ń gbé gíláàsì wá náà fi ń kó wa lẹ́rú lọ́jọ́ sí ni wọ́n ń gbọ́ tí wá náà fi ń kó wa lẹ́rú ìbọn ni Yorùbá sùn ọjà èrè Yorùbá ẹ jí nínú oorun ẹ má sùn ìyá bí lọ́rọ́ ní sáwọn òde mo fẹ́ kó lè yó Yorùbá ẹ má sùn o ẹ jẹ́ kí gbogbo wa jí nínú oorun.